lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tó gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́ dìdájí Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tó gbé àtòwò tí ò lọ déédéé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. The beginning Ìbẹ̀rẹ̀ and the end. àti òpin. You are the only one that can exalt. Ìwọ nìkan ṣoṣo ló lè gbé ni ga. You can destroy. Ìwọ ló lè panirun. You can oppose. Ìwọ ló lè gbéniró. You can uproot. Ìwọ ló lè fàtú. And you can plant. Ìwọ ló lè gbìn. You are unquestionable God. Ìwọ ni kábíyèsí. I worship you. Mo júbà rẹ. Be thou exalted in the name of Jesus. Di ìgbéga lórúkọ Jésù. Every power Gbogbo agbára from marine láti inú omi. that may like to surface here this morning, Tá fẹ́ yọjú ràn níbí lónìí. I release fire from above Mo tú iná sọ̀kalẹ̀ to láti consume them in the name of Jesus. láti jó wọn run lórúkọ Jésù. Every uninvited spirit Gbogbo ẹ̀mí tá ò pè. listening to the word of God, Tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. I release power from above Mo tú agbára sọ̀kalẹ̀ láti òkè. to consume them right now in the name of Jesus. Láti jó wọn run báyìí lórúkọ Jésù. Every spirit of murmuring, Gbogbo ẹ̀mí àròyé àti kíkàn. hear the word of God, Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. be consumed with the Holy Ghost fire. Iná ẹ̀mí mímọ́ kó jẹrun. Holy Spirit, Ẹ̀mí mímọ́. move in another dimension Rìn ní àrà ọ̀tọ̀. that will make our life to be better, Tá a mú kí ayé wa kó tó dára sí i. that will make our spiritual stand to be okay before you. Tá a mú kí òǹtẹ̀mí wa kó dára níwájú rẹ̀. Do so in the name of Jesus. Ẹ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórúkọ Jésù. At the end of this message, Lópin ọ̀rọ̀ yìí. let us have a cause to glorify your name. Jẹ́ kí a ní ìdí láti yin orúkọ yín For lógo. in Jesus' wonderful name, I pray. Amen. Another segment. Ipa mìíràn níbẹ̀. How the all-sufficient God does his work. Bí Ọlọ́run tó tó tán yìí ṣe máa ṣiṣẹ́ rẹ̀ gan. He works in wondrous ways. Òun á máa ṣiṣẹ́ rẹ̀ ní ọ̀nà ìyanu. The ways of God are unsearchable. Ọ̀nà Ọlọ́run la kò lè mọ̀. That is why you shouldn't worry yourself on how or when he is going to do it. Ìdí rèé o tí ìwọ ò gbúdọ̀ fi máa yọra rẹ lẹ́nu pé bóun lọ́lọ́run ṣe ṣe gan. Ìgbà wo ni ó ṣe é? When am I going to marry? Ìgbà wo gan ní ìlọ́kọ̀? I'm tired. Ó ti ń sú mi o. Nobody has ever approached me. Kò sẹ́ni tó dẹnu ìfẹ́ kọ mí. I want to build house. Mo fẹ́ kọ́lé. It's not yet completed. Kò tí ì parí. I don't have this. Mi ò lélẹ̀. I'm tired. Ó ti sú mi. No child. Kò mà sọ́mọ.
The male organ of my husband is no more functioning. nǹkan ọmọkùnrin ọkọ mi kò gbéra sọ dáadáa. I've gone to the hospital. mo ti lọ ilé ìwòsàn. His semen is 0%. ìyẹn ni pé àtọ̀ rẹ̀ wípé kò kójú òṣùwọ̀n rárá. Don't worry yourself. má ṣe kókó jẹjẹ ọkàn rẹ mọ́. Don't. His ways are unsearchable. ọ̀nà rẹ̀ la kò lè mọ̀. Lazarus Lásárù was dead for 4 days. Am I ó right? ti kú fún ọjọ́ mẹ́rin. 4 days. ọjọ́ mẹ́rin. The witch and witchcraft. mo sọ àtàjẹ́. All these people that have gathered. gbogbo wọn ti gbéra jọ. The part of Lazarus have been distributed. tó kú tán gbogbo àgọ́ ara rẹ̀ wọ́n ti pín jẹ. All his body has been shared. gbogbo àgọ́ ara rẹ̀ wọ́n ti pín mọ́wọ́. But when the sufficient God just came, nígbà tí ọlọ́run tó tán wọlé dé. he was invited. a pè é wọlé. Your friend ọ̀rẹ́ rẹ. is no more. He has there. ó ti kú ó ti lọ. Wait. ẹ farabalẹ̀ mò ń bọ̀. Just for either 1 hour or 30 minutes. yà láàrin ìṣẹ́jú díẹ̀. Excuse me, sir. sà We mentioned something. á ti sọ nǹkan What is gbàtẹ́ that? dé yìí. It's your friend. ọ̀rẹ́ rẹ mọ̀ ní. He's now stinking. ó ti ń rùn. No. a ní ẹ má mi kàn. No problem. kò sí ṣòro. Immediately he stepped in. ní kété tó dásẹ̀ wọlé. All the witch and witchcraft. gbogbo oṣù àtàjẹ́. They have started eating tó ti bẹ̀rẹ̀ sí í jẹ. and they are rejoicing. tó bẹ̀rẹ̀ sí í yọ̀. Eating the flesh. wọ́n ti ń jẹ rárá rẹ̀. When this sufficient God just step in, nígbà tí ọlọ́run tó tán yìí wọlé dé. they begin to drop. wọ́n bẹ̀rẹ̀ sí í jùlẹ̀. The one who took the leg, ẹni tó gbé itan tó gbẹ́sẹ̀. took the head. tó gbé rí rẹ̀. kálukú wọ́n jùlẹ̀. As they were dropping it, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ́lẹ̀. Lazarus, Lásárù comfort. jáde wá. All the body was check. kíákíá mọ́sá gbogbo ara ó ti dìde padà. What a glorious God. ọlọ́run ológo ńlá. You are the wọ́n ní Lord. olúwa. Most High God. ọ̀gá ògo jùlọ. I magnify your mo name. gbé orúkọ rẹ ga. You are the Lord wọ́n ní olúwa. who cannot be manipulated. tá ò lè ṣàyídáyídá rẹ̀. You are the Lord. ìwọ ni olúwa. Most High God. ọ̀gá ògo jùlọ. I magnify your mo name. gbé orúkọ rẹ ga. You are the ìwọ Lord ni olúwa. who cannot be tá ò lè manipulated. ṣàyídáyídá rẹ̀. Why don't you rest? èyí ṣe tó fi sinmi lé. It's able ó lè ṣe to solve your problems. láti yanjú ìṣòro rẹ. There is no imperfection or limitation in God. kò sí àìpé tàbí àbàwọ́n tàbí wípé ibi tó lè rìn mọ́ rèé. He is perfect and without limit. ọlọ́run pé tán bẹ́ẹ̀ ni kò ní òdiwọ̀n. No limitation. kò sí òdiwọ̀n fún ọlọ́run. No limitation. kò sí òdiwọ̀n fún. There's a limitation for witch and witchcraft. ó níbi tó sọ àtàjẹ́ lè ṣiṣẹ́ mọ́. Yes. But God has no limitation. òun kò ní òdiwọ̀n. He's unlimited. ọlọ́run tí ò lódiwọ̀n ni. I don't know. mi ò mọ. Why do you choose all these herbalists and others as your God? èyí ṣe tó fi yan gbogbo babaláwo aláfọ̀ṣẹ́ yìí gẹ́gẹ́ bí ọlọ́run rẹ̀. Jeremiah 32:6. He said, Behold, I am the Lord, the God of all flesh. Jeremiah orí ìkẹtìlélọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n wípé kíyèsí Behold. èmi ni olúwa ọlọ́run gbogbo ẹran ara. The God of all flesh. olúwa ọlọ́run gbogbo ẹran ara. Is there anything too hard for me? ọ̀kan aṣòro ṣe fún mi bí. I am the sufficient God. èmi ni ọlọ́run tó tán sẹ́. Is there anything too hard for me to do? ìjọ ọ̀kan aṣòro ṣe fún mi bí. Why don't you depend on me? èé ṣe tó kúkú gbẹ́kẹ̀lé mi. Depend on me gbẹ́kẹ̀lé mi. for your miracle, fún ìyanu rẹ. for honor you are looking for. fún ohun gbogbo tó ń wojú fún. Depend on me. gbẹ́kẹ̀lé mi.
Psalm 138 verse 8 says something very powerful again. Sáàmù orí kejìdínlógóje ẹsẹ̀ kẹjọ wí kankan wípé. The Lord will perfect that which concerns me, Kumolui. Ó wípé Olúwa yóò sì ṣe ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé èmi ọmọ borí owó. Ṣé tèmi la ṣe pé? Perfect all that pertains to me. Ṣé tèmi la ṣe yé? Ṣé tèmi la ṣe pé? Perfect my own. Ṣé tèmi la ṣe yé? Perfect it, O God. Káráyé má ṣe bí mi Ọlọ́run mi dá. So that the people will not Ṣé ask me, tèmi la where is my ṣe pé o? God? Perfect what belongs to me. This is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run lé èyí. Undiluted. Aláìlábùlà. Very, very authentic. Tó dúró dájú tí ò yẹsẹ̀. Let me tell you one thing. Jẹ́ nsọ kan fún ọ. The newspaper that you are reading today Àwọn ìwé ìròyìn tẹ́ ń kà lónìí. can be changed anytime. A lè yí wọn padà lóòrèkóòrè. This word has never changed Ọ̀rọ̀ yìí ni ò yí padà rí. since the beginning of the whole world. Láti ìgbà ìṣẹ̀dá ayé. The only news that remain for the whole world is this. Ìròyìn kan ṣoṣo tó kù sáyé báyìí òun náà ni èyí tí mo gbé sọ́wọ́ yìí. No other news. Kò sí ìròyìn gidi mọ́. Any other news Gbogbo ìròyìn tó kù. is counterfeit. Ìròyìn asán ni. Counterfeit. Ìròyìn awúrúju ni. The Lord will perfect that which concerns me. Ní pé Ọlọ́run yóò ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Meaning that whatever good work He starts in your life, He can perfect it. Èyí tó túmọ̀ sí pé ohun rere gbogbo tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ nínú ayé rẹ ó lè ṣe láṣepé. Now, He can bring out something tangible out of nothing and turn little into greatness. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lè mú rírí jáde nínú àìrí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run lè sọ kékeré ó lè sọ di ọ̀pọ̀. The all-sufficient God is an expert in convincing the wisdom of this world with foolishness. Ọlọ́run yìí ó jẹ́ amúṣẹ́ṣe ńlá tó jẹ́ wípé ó máa ń fi òpè dààmú ọgbọ́n ayé. Jesus proved this when He used the power of all sufficiency to feed 5,000 men apart from women and children with only 5 loaves of bread and 2 fishes. Jésù Olúwa ó jẹ́wọ́ ara rẹ̀ wípé òun jẹ́ Ọlọ́run tí ó tó tán nígbà tí ó fi iṣu àkàrà 5 àtẹ̀jẹ̀jẹ̀ awẹ́ 2 tó fi bọ́ ẹgbẹ̀rún 5 ènìyàn yàtọ̀ fọ́mọdé àti obìnrin. 5 loaves of bread Iṣu àkàrà 5 and 2 fishes. àti ẹja awẹ́ 2. Feed 5,000 people. Ó fi bọ́ ẹgbẹ̀rún 5 ènìyàn. Now listen. 5 loaves of bread, 1, 2, 3, 4, 5. Bí búrẹ́dì 5 báyìí 2 fishes. àti ẹja 2. And 5,000 people Ẹgbẹ̀rún 5 ènìyàn. ate with their satisfactory level. Wọ́n jẹun wọ́n sì jẹun ní àjẹyó. All sufficient God. Ọlọ́run tí ó tó tán ni. And it still remain. Ó sì tún ṣẹ́kù o. Baskets. Ó tún ṣẹ́kù o. Peradventure you are hungry. Bóyá ebi ń pa ọ́. Peradventure because of the situation of the country. Bóyá nítorí ọ̀rọ̀ Because orílẹ̀-èdè. of the recession. we are Nítorí ọ̀rọ̀ passing ajé tó fà sẹ́yìn. through. Relax. Ṣé ni ó fọkàn balẹ̀? God will feed you. Ọlọ́run yóò bọ̀ Out of nothing. láti inú àìrí. Then God will just come suddenly. Ọlọ́run á yọ sí ọ lójijì. All sufficient God. Òun náà ni Ọlọ́run tó tó tán. That's Matthew 14, 13 to 21. You will see where Jesus A lè rí fed kà nínú ìwé Matthew. 5,000 people. Ó sì bọ́ ẹgbẹ̀rún 5 ènìyàn pẹ̀lú rẹ̀. Matthew 14, Mátí orí 14. start reading from 13 to 21. Bẹ̀rẹ̀ sí ká láti ẹsẹ̀ 13 sí 21. God can turn that little thing in your hand into greatness. Ọlọ́run lè sọ kékeré ọwọ́ rẹ nì, ó lè sọ di ńlá. Don't despise the day of little beginning. Ẹ má ṣe jẹ́ ká kẹ́gàn ọjọ́ ohun kékeré. Don't despise the day of little thing. Má ṣe kẹ́gàn ohun kékeré rárá. Don't quit. Má sá, Don't quit. má sá lọ.
continue with determination to succeed and become great. tẹ̀síwájú kí o sì ní ìpinnu wípé màá ṣàṣeyọrí Yes. màá sì di ńlá nídìí rẹ̀. Number one, àkọ́kọ́ you must have a focus. o gbúdọ̀ ní àfojúsùn. This is what I want to do this year. ohun tí mo fẹ́ dáwọ́lé ṣe lọ́dún yìí rè. Number two, ìkejì determination. ìpinnu. Come shine, come rain. iná jó òjò rọ̀ Nobody can change that from me. kò sẹ́ni tó lè gba èyí lọ́wọ́ mi. Determination. ìpinnu ni. The third one ìkẹrin is ìkẹta faith. òun náà ni ìgbàgbọ́ rẹ. 3 things works together. nǹkan mẹ́ta máa ṣiṣẹ́ pọ̀. Focus, àfojúsùn determination, ìpinnu faith. àti ìgbàgbọ́. When these 3 things comes together, tí àwọn mẹ́ta yìí bá papọ̀ actualization of it will be very easy. ìmúṣẹ àlá rẹ á wá ṣeé ṣe. Will be very, very easy. á rọrùn púpọ̀. These are the tools you need. àwọn irinṣẹ́ To tó move your nílò life rèé forward. láti tẹ̀síwájú. Determination to succeed ìpinnu láti and ṣàṣeyọrí become great. àti di ńlá. These 3 steps, ìgbésẹ̀ they mẹ́ta allow you to be great. à ń gbà ọ́ láyè láti ga. Many of you are just walking aimlessly. ọ̀pọ̀ kan ń jẹ́ lárìn káàkiri. You have been walking. No focus. You don't have any focus. ó kàn jẹ́ lárìn ká láì ní àfojúsùn ṣá. Just wake up in the morning. àjí làárọ̀ báyìí. Once you eat, finish. tó bá ti jẹun ó ti tán. Have you ever sit down ìjọ ó ti fìgbà kan jókòó this year? lọ́dún yìí o. I want to buy a landed property. mo fẹ́ ra ilẹ̀ ilé. How will I get it? bó o ní ti ṣe gan. Okay, out of this money, nínú owó wọ̀nyí let me begin to save little money. jẹ́ kí n máa pa díẹ̀ díẹ̀ mọ́. It's better I do that. á dára tí n bá ṣe bẹ́ẹ̀. Focus. àfojúsùn Plan. fífi ètò sí nǹkan Plan. ṣíṣètò. You need to plan your life. ó gbúdọ̀ fi ayé rẹ sínú ètò. Some of you doesn't have any plan. ọ̀pọ̀ nínú yín ẹ̀ fètò sáyé yín. You don't plan your life at all. ẹ fi ayé yín sórí You ètò don't rẹ. even plan for your children. o fi ètò sínú ayé ọmọ rẹ rárá. You don't have plan. o ní ètò. God will never come and tell you that this is what you do. ọlọ́run kọ́lá máa sọ fún ẹ pé eléyìí ṣe He eléyìí has ṣe. given you wisdom and knowledge ó ti fún ọlọ́pọlọ láti ronú ọgbọ́n àti ìmọ̀. to plan your life. láti fi ayé rẹ sórí ètò. Plan your life very well. ṣètò ayé rẹ It's dáradára. not the duty of God. kì í ṣe ọlọ́run látún bẹ́ẹ̀ ṣe yìí. It's not the duty of sufficient God. kì í ṣe iṣẹ́ ọlọ́run tó tán láti ṣèyí fún ọ. Plan. ṣètò. 1 + 1 is tá a equal bá to mú 2. ení àti èjì papọ̀ èló ni. Now that I'm having a school certificate ní báyìí mo ní ìwé ẹ̀rí and, ilé ẹ̀kọ́ gíga mẹ́wàá. and there's opportunity for me to further this education, àǹfààní sì tún wà fún mi láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi. I'm okay. I have about 5 credits, 5B, I have all this. mo sì ní àwòmọ́ni àmúyẹ tí mo lè fi lọ. What can I do? kí ni kí n tún ṣe. Okay, there's no job. kò síṣẹ́. Let me go to where I will get a job. jẹ́ kí n wá iṣẹ́ lọ. Go to my 12. Go to the market. lọ sínú ọjà lọ You máa will tú ẹ̀. see those who are carry loads. wàá rí àwọn alábàárù níbẹ̀. It's not a sin. kì í ṣe ẹ̀ṣẹ̀. You are looking for money to be great. owó ló ń wà tó fẹ́ fi di ńlá. That is number 1 plan. ìgbésẹ̀ ètò àkọ́kọ́ nìyẹn. When you plan tó o bá ti ṣe. and you have little money, tó o sì lówó díẹ̀. then you now sit down how you are going to spend the money judiciously for the upliftment of your life. wàá jókòó bí wàá ṣe ná owó náà fún ìgbésókè ayé rẹ. Some people say, hey, I used to see money, ọ̀pọ̀lọpọ̀ á ní mo máa ń but rówó. I don't know the way I spend the bí money. tí ẹ̀ mọ̀ bí mo ṣe ń náwó ọ̀hún gan. You don't have plan. ìwọ náà ò fètò sí i. You don't have plan. o ní ètò ní. Plan, number Ṣètò. 1. ètò ní àkọ́kọ́. Then, focus, wà wá ní àfojúsùn pẹ̀lú ẹ̀. determination, wà á ní ìpinnu pẹ̀lú ẹ̀. faith, wà á fi ìgbàgbọ́ lé. all sufficient God. ọlọ́run tí ó tó tán yìí. Okay, yes, go ahead. á wá gbá ọ sí pé tẹ̀síwájú. Some people said, àwọn kan wípé there is nothing God cannot do. wípé kò sí tọ́lọ́run kò lè ṣe. Don't ever pronounce that. má sọ bẹ́ẹ̀. There's something that God will never do. àwọn kan wà tí ọlọ́run kò ní jẹ́ ṣe. God will never say. ọlọ́run kò ní jẹ́ tọwọ́ bẹ̀ṣẹ̀. Let me tell you,
If you are looking for money, bóyá òun wówó kiri, God, I'm hungry. Ọlọ́run ebi ń pa mí, That's your own responsibility. ojúṣe tìrẹ ni. When you pray unto God, Tó o bá ti gbàdúrà I sọ́nà, need money, mo nílò owó, He will answer. And He will send somebody to you á rán èèyàn sí ọ to go and give you money. láti fún ọ lówó. By the time you collect the money, Tó o bá ti wá gbowó tán, now you are hungry. ebi wá ń pa God, ọ́. Ọlọ́run, I want you to go to the market. mo fẹ́ kó o bá mi lọ sọ́jà báyìí. Now, somebody has just assisted me now. Ẹnìkan ti ràn mí lọ́wọ́ báyìí. God, Ọlọ́run, this is the money. owó ọ̀rẹ́ o, Go to the market. bá mi lọ sí ọjà, Go and buy ewedu, kó lọ bá rẹ ewédú, fish, rẹja, all these vegetables. nǹkan Buy ọbẹ̀. it and bring it kó bá ń kó wálé, and cook it for me. bá mi sí ọbẹ̀ náà, Do it. kó o Do ṣe, it. ó yá máa ṣe, Father. ó yá máa ṣe, Father. bàbá, Do. ṣe, Do. ṣe, He will never do it. láyé kò ní jẹ́ ṣe, He has done his own responsibility. ojúṣe tirẹ̀ ó ti ṣe, You ask for money and He provided. ó béèrè fún owó ó pèsè rẹ̀, See the duty of God? ó wá jójúṣe Ọlọ́run ni, God will never do that. Ọlọ́run kì í ṣe irú ẹ̀. Okay. I want to go to the toilet. Mo fẹ́ lọ tura ní See- ilé ìgbọ̀nsẹ̀, You can see my belt. ìwọ náà lè rí ìgbànú mi, I want to go to the toilet. mo á fẹ́ lọ sí ilé ìgbọ̀nsẹ̀, Yeah. I want to urinate. mo mọ̀ fẹ́ tó mọ̀ ń jó mi lára. God. Ọlọ́run, God of Kumoluyi. Ọlọ́run Kúmọ̀lú yìí, Untie my belt. ó yá bá ń tú ìgbànú, bá ń tú ìgbànú, Untie my bá belt. ń tú ìgbànú. Yeah, it's catching Ó me. ń jó mi, ó ń jó mi, ó ń jó Untie mi. it. Bá ń tú, Untie it. bá ń tú, bá ń tú. You are a foolish woman. and Aṣiwèrè foolish man. ènìyàn ni ọ́. It is not the duty of God. Kì í ṣojúṣe Ọlọ́run nìyẹn. He has given you wisdom Ó ti fún ọ ní ọgbọ́n orí. to tie and to loose. Ìwọ fúnra rẹ ó lè dè, ó lè tú. You have to think very well. O nílò àti ronú There's something that God will sàn. never do for you. Àwọn kankan wà tí ò ní jẹ́ ṣe fún ọ. God will never clothe you like this. Ọlọ́run kọ́ láyà á sọ pé jí láàárọ̀ yá wo aṣọ rẹ. When I was about to dress this morning, Nígbà tí mo fẹ́ múra láàárọ̀ yìí, put everything back. mo fúnra mi ń wọ aṣọ sọ́rùn ni. God, Ọlọ́run this cloth, sọ́ra sọ yìí bá mu. put it. Bá mu wá kó o fi sí mi lọ́rùn. Quick. Ó yá ṣe quick. kíá ṣe kíá ṣe kíá. Father, do it. Bàbá ṣe. Father, Bàbá do. ṣe Do. ṣe. If you are a fashion designer, Tó o bá jẹ́ aránṣọ, you collected the cloth from your customer. o gbaṣọ lọ́wọ́ oníbàárà, You now put it on your machine. ló gbé lórí mọ́sìnì rẹ. God, Ọlọ́run, do it. ó yá iṣẹ́ dé máa ṣe. Begin to show that Ó yá cloth máa Cut it. Ó yá gé. and show it. Kó o bá mi rán. God will never do it. Láyé kò ní jẹ́. Where is your knowledge? Ibo lọ́gbọ́n orí rẹ wà. Where is your wisdom? Bó ni ìmọ̀ rẹ wà. He gave all these things Ó fi ohun gbogbo yìí fún wa for us to have a comfortable life, láti lè gbégbé ayé ìdẹ̀rùn, for us to expand our life. láti lè mú kí ayé wa fẹjú sí i. Be careful. Ṣọ́ra. God can turn that little thing in your hand into greatness. Ọlọ́run lè sọ kékeré lọ́wọ́ rẹ di ńlá. Don't despise the day of little beginning. Má sì ṣe fojú tẹ́ńbẹ́lú ohun Okay. kékeré. Don't quit. Má sálọ. Continue with determination to succeed and become great. Tẹ̀síwájú pẹ̀lú ìpinnu wípé You can still wàá be ṣàṣeyọrí, great. wàá sì ga. You can still be great. Ó sì lè ga láyé. Hallelujah. Hallelujah. But you need to do certain things. Ó wá nílò láti ṣe àwọn kankan. You need to do certain things. Ó nílò àwọn kankan láti ṣe. There's nothing God cannot do. There are many things God cannot do. Àwọn kankan wà tí Ọlọ́run ò lè ṣe o. If you don't further your education, Tó o bá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ, you will remain in one place forever. ojú kan lolúwa á wà títí láyè. If you are not well read, Tó o bá kàwé gidi this life, láyé tá a wà yìí, go and think twice. lọ ronú lẹ́ẹ̀mejì, Reschedule, reprogram your life. lọ tún ayé rẹ gbé sórí ètò. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti jésù olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ friday tó ń bọ̀ yìí ni o ní the world bible church 1 ganiyu murana close ajẹ́lógo mile 12 kẹtù nílùú èkó láago 10 alẹ́ dìdájí prọfẹ̀t jẹ́bi kúmọlúyì fẹ́ fagbára jíǹde jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé
déédé àtìgbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógún mile 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ eré ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa.